níbo ló ti rómi, níbo ló ti ràkàrà, níbo ló ti rómi, níbo ló ti wàkàrà tó fi bọ́ Èlíjà. Ẹ̀rù rẹ̀ ń bà mí o bàbá. Níbo ló ti rómi, níbo ló ti ràkàrà, níbo ló ti rómi, níbo ló ti ràkàrà tó fi bọ́ Èlíjà. Ẹ̀rù rẹ̀ ń bà mí o bàbá. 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 Níbo ló ti rómi, níbo ló ti ràkàrà, níbo ló ti rẹ́jà, níbo ló ti ràkàrà tó fi bọ́ Èlíjà. Ẹ̀rù rẹ̀ ń bà mí o bàbá. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ọlọ́run tó láyé àti ọ̀run, a gbé ọ̀gá. Ẹnìkan ṣoṣo tó mí gbó kìjikìji, alábẹ́ à ń ṣáṣí, òràn ọmọ níṣẹ́ fàyàtì, ò bọ́ ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Ọlọ́run gbogbo àgbáyé, adarí ògo àti ọlá padà sí ọ̀dọ̀ rẹ ní àṣálẹ́ yìí. Ọlọ́run àwọn bàbá wa, gbọ́ ọpẹ́ wa. Ọlọ́run àwọn bàbá wa, gbẹ̀yìn wa. Ọlọ́run àwọn bàbá wa, gbọ́ ọpẹ́ wa. Ọlọ́run àwọn bàbá wa, gbẹ̀yìn wa. Àwa yìn yín ní àṣálẹ́ yìí. A dá ògo àti ọlá padà sí ọ̀dọ̀ yín nítorí pé ẹ̀yin ni Ọlọ́run tó yẹ láti gba ògo àti ọlá. A yìn lógo lọ́pọ̀lọpọ̀. Ẹ̀mẹ́mẹ́ máa ṣe bàbá o ṣé o kú ìtọ́jú mi. Jésù o ṣé ẹ kú ìtọ́jú mi. Ìbá má ṣe pé mo ní Jésù ní bàbá. Ìbá má ṣe pé mo ní Jésù lólúwa o. Ogun ayé ìbá borí mi. Bàbá ẹ ṣé ẹ kú ìtọ́jú mi. Arúgbó ọjọ́ ẹ ṣé ẹ kú ìtọ́jú wa. Ìbá má ṣe pé mo ní Jésù lólúwa. Ìbá má ṣe pé mo ní Jésù lólúwa o. Ogun ayé ìbá borí mi. Olúwa ṣé, Jésù náà Olúwa wa. Ẹ̀yin èèyàn mi tó ń gbọ́ mi níbi gbogbo ní àṣálẹ́ yìí, gbogbo ẹ̀yin tó lórí ọ̀fẹ́ láti máa gbọ́ mi nílé àti ní ẹ̀yin tó wà ní abroad, ẹ̀yin tó ń gbọ́ mi lórí YouTube, mo kí yín. Ẹ̀yin tó ń gbọ́ mi lórí Facebook, mo kí yín. Ẹ̀yin tó ń gbọ́ mi lórí Instagram, mo kí yín. Ẹ̀yin tó ń gbọ́ mi lórí Twitter, mo kí yín. Ẹ̀yin tó ń gbọ́ mi lórí TikTok, mo kí yín. Mo kí gbogbo yín ní orúkọ Olúwa àwọn ọmọ ogun ní àṣálẹ́ yìí. Ọba àwọn ọba, ó máa fi àánú bí ayé yín wò. Mo ní àṣálẹ́ yìí, ọba àwọn ọba, ó máa fi àánú bí ayé yín wò. Àánú láti ibi tó ga, àánú tó ju ọjọ́ orí yín lọ, àánú láti ibi tó ga. Mo ní lórúkọ Jésù, ó máa dìde fún ayé yẹn. Gbogbo ìkórìtà tẹ́ ẹ ti sọ ògo nù ní àṣálẹ́ yìí, àánú wá ògo yẹrí fún yín. Mo ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti sọ ògo nù lóru èní, àánú Ọlọ́run kó wá ògo yẹrí fún yín. Ẹ lọ́wọ́ Ọlọ́run ní àṣálẹ́ yìí, ìdí ẹ̀yin máa já lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo kí yín ní àṣálẹ́ yìí pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run. Mo wá láti iléeṣẹ́, mo wá láti Pòbẹ́ TV, Pòbẹ́ Agbara Adura TV. So láti ń gbọ́ mi ní àṣálẹ́ yìí ní iléeṣẹ́ TV Agbara Adura. Láti ń gbọ́ wa ní àṣálẹ́ yìí. Mo gbàdúrà fún iléeṣẹ́ yìí lórúkọ Jésù, ẹ ò ní já wálẹ̀. Lórúkọ Jésù, iléeṣẹ́ yìí lórúkọ Jésù, ó yá gba agbára láti fò. Agbára láti fò, Olúwa yọ̀ǹda ẹ̀ fún ẹ. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ Agbara Adura káàkiri àgbáyé. Lórúkọ Jésù, lópin ọdún yìí, Olúwa máa yọ̀ǹda ẹ̀bùn tó dára fún yín. Mo ní lópin ọdún yìí lórúkọ Jésù, òmìnira àti àlàáfíà ọba máa yọ̀ǹda ẹ̀ fún ẹ. Mo ní lópin ọdún yìí, àánú máa sọ̀rọ̀ láyé yín. Mo ní lópin ọdún yìí lórúkọ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àánú máa sọ̀rọ̀ láyé yín. Ẹ ó rí ọwọ́ Ọlọ́run. Jésù náà Olúwa wa. Mo wá láti gbàdúrà pẹ̀lú wa ní àṣálẹ́ yìí. Ìwọ tó bá lórí ọ̀fẹ́ tó ń gbọ́ mi, àánú lórí gbà.
orí ọ̀fẹ́ lórí gbà, because àwọn kan ò lè gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, àwọn kan wà nínú ìnira, àwọn kan wà nínú pápẹ́ Sátánì, àwọn kan wà nínú àjàgà tó burú gidi gan tí wọn ò lórí ọ̀fẹ́ láti gbọ́ mi. Tó o bá rí mi gbọ́ ní àṣálẹ́ yìí, mo fẹ́ kó o mọ̀ pé àánú lórí gbà, àánú lórí gbà. Ó gba aládùá lẹ́ni lórúkọ Bàbá ọmọ ẹ̀mẹ́ mímọ́, àánú Ọlọ́run kó sọ̀rọ̀ láyé yẹn. Mo ní lórúkọ Bàbá ọmọ ẹ̀mẹ́ mímọ́, àánú Ọlọ́run kó sọ̀rọ̀ láyé yẹn. Ní orúkọ Bàbá ọmọ ẹ̀mẹ́ mímọ́, àánú Ọlọ́run kó sọ̀rọ̀ láyé yẹn. Ó ní àánú mi ni ó ṣe, àánú mi ni ó ṣe, àánú mi ni ó ṣe, máa wo tẹ̀sí àwọn tó bí mi. Àánú mi ni ó ṣe, àánú mi ni ó ṣe, àánú mi ni ó ṣe, máa wo tẹ̀sí àwọn tó bí mi. Láṣálẹ́ yìí, àánú máa gbé ọ débi gíga. Mo ní ní àṣálẹ́ yìí, àánú máa gbé ọ wọnú ògo. Mo ní ní àṣálẹ́ yìí, àánú máa tú ayé rẹ sílẹ̀. Gbogbo ìwọ ìṣẹ̀dá tó wà nínú ìgbèkùn, gbogbo ìwọ ìṣẹ̀dá tó wà nínú àjàgà, gbogbo ìwọ ìṣẹ̀dá tó wà nínú ìnira, gbogbo ìwọ ìṣẹ̀dá tó wà nínú pápẹ́ Sátánì, gbogbo ìwọ ìṣẹ̀dá tó wà nínú àjàgà Sátánì, lóru èní lórúkọ Jésù, àánú já ọ gbà. Jésù Olúwa wa. Àkọlé àdúrà wa àṣálẹ́ mo pè ní Olúwa àkọlé àdúrà mo pè ní Olúwa má jẹ́ rí ìtìjú lópin ọdún yìí. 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 Ẹ gbọ́, àdúrà yìí wà fún àwọn tí ọ̀tá ti ṣètò ìtìjú fún lórí ọ̀rọ̀ kan tàbí òmíràn. Ọ̀gbọ́ àṣálẹ́ àdúrà yìí wà fún àwọn tí ọ̀tá ti ṣètò, tí ọ̀tá ti ní plan láti fi ṣẹ̀sín, láti tì lójú, bóyá lórí nǹkan kan, bóyá lórí iṣẹ́, bóyá lórí ọmọ, bóyá lórí ọkọ, bóyá lórí ìrìn àjò rẹ. So àdúrà yìí wà fún àwọn tí Sátánì ti di àpótí ìtìjú rù nítorí àìlè gbàdúrà. Ẹgbọ́n mi sà, ẹgbọ́n ǹjẹ́ jẹ́ pé torí àìlè gbàdúrà àwọn kan, Sátánì ó ti plan ìtìjú, ó dẹ̀ ti dì í lé wọn lórí sà, láti jẹ́ kí wọ́n máa rí ìtìjú. Mo gbà ládùúà, ogun ìtìjú tí ọ̀tá gbé dìde ti ayé rẹ lópin ọdún yìí, ogun ìtìjú tí ọ̀tá gbé dìde ti ìdílé rẹ láti fi ọ́ ṣẹlẹ́yà, láti fi ọ́ ṣẹ̀sín, lóru èní arúgbó ọjọ́ fi ogun náà ṣọ̀fọ̀ dànù. Mo ní lóru èní arúgbó ọjọ́ fi ogun náà ṣọ̀fọ̀ dànù. Gbogbo ogun kógun tá a ti gbé dìde ti ayé rẹ, ogun kógun tá a gbé dìde ti ìṣẹ̀dá rẹ láti fi ọ́ ṣẹlẹ́yà lópin ọdún yìí, mo pa á ní àṣẹ ní orúkọ Bàbá ọmọ ẹ̀mẹ́ mímọ́. Olúwa fi ogun náà ṣọ̀fọ̀ dànù. Sọ pé ipá rẹ ká, agbára rẹ ká, gbogbo ogun tó ń gbomijé lójú mi, ipá rẹ ká, ipá rẹ ká, agbára rẹ ká, gbogbo ogun tó ń gbomijé lójú mi, ipá rẹ ká, ipá rẹ ká, agbára rẹ ká, gbogbo ogun tó ń gbomijé lójú mi, ipá rẹ ká, gbogbo ogun tó ń gbomijé lójú mi, ipá rẹ ká, gbogbo ogun tó ń gbomijé lójú mi, ipá rẹ ká, ipá rẹ ká, agbára rẹ ká, gbogbo ogun tó ń gbomijé lójú mi, ipá rẹ ká. Jésù Olúwa wa. Ẹ jẹ́ lọ sínú ìwé Àìsáyà orí 50 láti ẹsẹ̀ 7 sí 9. Hallelujah. Ìwé Àìsáyà ó ní, nítorí Olúwa Jèhófà yóò ràn mí lọ́wọ́, nítorí náà èmi kì yóò dààmú, nítorí náà ni mo ṣe gbé ojú mi ró bí òkúta líle, èmi sì mọ̀ pé ojú kì yóò tì mí. Hallelujah. Ẹ jẹ́ àtúkà rárá. Ó ní nítorí náà Olúwa Jèhófà yóò ràn mí lọ́wọ́, nítorí náà èmi kì yóò dààmú. Mo gbà á ládùúà lópin ọdún yìí, bí Olúwa ti ń bẹ tí agbára ò yí padà, ìdààmú ò ní dé bá ọ.
mo ní mo gbà á ní àdúrà lópin ọdún yẹn bí Olúwa ti ń bẹ tí agbára ò yí padà ìdààmú ò ní dé bá jẹ́jẹ́ mọ̀ pé lópin ọdún yìí Sátánì ó ti pílánì ìdààmú sílẹ̀ fáwọn kan ṣá lópin ọdún yìí Sátánì ó ti múra sílẹ̀ láti jẹ́ kí àwọn kan kó máa dààmú. Sátánì ti di ẹrù ibi, ó ti di ẹrù òfò, ó ti di ẹrù ìtìjú, ó ti di ẹrù ẹ̀sín, ó ti dì í lé àwọn kan lórí torí àìlè gbàdúrà wọn ṣá. Ó ní ẹgbọ́n tó sọ nítorí náà Olúwa Jèhófà yóò ràn mí lọ́wọ́ nítorí náà èmi kì yóò dààmú nítorí náà ni mo ṣe gbé ojú mi ró bí òkúta líle èmi yóò sì mọ̀ pé ojú kì yóò tì mí. Hallelujah. Gbọ́ gbogbo ẹnikẹ́ni tó dúró lópin ọdún yẹn láti fi ọ́ ṣẹlẹ́yà gbogbo ẹnikẹ́ni tó dúró lópin ọdún yẹn láti fi ọ́ ṣẹ̀ṣẹ̀ gbogbo ẹnikẹ́ni tó dúró lópin ọdún yẹn láti fi ọ́ ṣẹlẹ́yà mo gbà á ládùúà irú ẹni bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa gbé e ṣọwọ́. afẹ́wọ̀nú àdúrà lọ́sà ẹ gbọ́ kì í ṣeré ni Sátánì ó ti múra di àwọn kan nínú December yìí láti fi wọ́n ṣẹlẹ́yà láti fi wọ́n ṣẹ̀sìn láti jẹ́ kí àwọn kan kó ṣẹ̀sìn. Yes, God bless you. Evangelist Fabrice Tapiti. Yes, Evangelist Fabrice Tapiti. Mo gba aládùúrà sínú ayé yín. Ó fa ogun ìdílé lára yín. Ó fa ogun ìdílé lára yín. Lẹ́ni lórúkọ Jésù iná gbé jáde. Yes, God bless you, sir. You're welcome, sir. Olúwa máa dáwọ́lé yín. Ẹ̀rí àánú gbà. Yes, God bless you. God bless you. Ẹ máa share, ẹ máa like ẹ. Àkọlé àdúrà wa ni a pè ní èmi kò gbọdọ̀ rí ìtìjú. Yes, God bless you. Betil Abiala. Mo gba aládùúrà sínú ayé yẹn. Gbogbo ibikíbi tí wọ́n ń dé tí ọ̀tá gbògo lọ́wọ́ wọn nínú ìran yẹn. Gbogbo ibikíbi tí wọ́n máa ń dé láyé tí wọn ò kì í rí ògolo níbi tá ẹ ti jáde àṣẹ jáde àárúbàkúdà síndàríà ẹ̀mí mímọ́ mú yín lábẹ́ kọjá. Ẹnikẹ́ni tó ní kẹ́ ẹ fẹ́ ọ̀tá ní ọkọ ẹnikẹ́ni tó ní kẹ́ ẹ fẹ́ ọ̀tá ní ọkọ mo gbà á ládùúà lórúkọ Bàbá ọmọ ẹ̀mí mímọ́ Olúwa pè yín níyà ẹ rọwọ́ Ọlọ́run. Hallelujah. Àkọlé àdúrà wa ṣálẹ̀ mo pè ní èmi kì yóò rí ìtìjú lópin ọdún yìí èmi kì yóò rí ìtìjú lópin ọdún yìí. Ìwé Àìsáyà orí 50 láti ẹsẹ̀ 7 sí 9 ẹgbọ́n mi Sátánì ó ti ṣetán lópin ọdún yìí àwọn ẹ̀mí òkùnkùn wọ́n ti kọ́ra wọn tó lópin ọdún yìí láti fi ọ̀pọ̀lọpọ̀ ṣẹlẹ́yà láti fi ọ̀pọ̀lọpọ̀ ṣẹ̀sín láti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ kó ní ìtìjú láti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ẹgbọ́n mi níbi tí àwọn kan ń fò fún ayọ̀ níbi tí àwọn kan ń gbégbá ọpẹ́ níbi tí àwọn kan ń jíjú ayọ̀ níbẹ̀ la máa rí àwọn kan tí wọ́n máa bú sẹ́kún tí ogun máa gbomijé lójú wọn tó dẹ̀ jẹ́ wípé wọn ò ní rí ẹni rẹ̀ wọ́n lẹ́kún mo gbà á ládùúà ẹkún àdásun ṣé o lè ṣàmì ẹkún àdásun mo ní ẹkún àjùmọ̀sán mo gbà á ní àdúrà lópin ọdún yìí lórúkọ Jésù kò ní ṣẹlẹ̀ nínú rẹ̀. Mo ní lópin ọdún yìí ẹkún àdásun ẹkún àjùmọ̀sán ẹkún àfọwọ́fàsán lórúkọ Jésù mo ní kò ní wọlé rẹ. Ẹ rí àánú gbà. Olúwa èmi kò gbọdọ̀ rí ìtìjú lópin ọdún yìí. Gbọ́ gbogbo ibikíbi tí ọ̀tá ti múra láti fi ọ́ ṣẹlẹ́yà láti fi ọ́ ṣẹ̀sín láti jẹ́ kó o rí ìhòòhò wọnú ọdún tuntun. Gbogbo ibikíbi tí ọ̀tá ti dúró dè ẹ́ láti gbẹ̀sọ̀ lára rẹ mo gbà á ní àdúrà lóru èní lórúkọ Jésù iná Olúwa ńlá ibẹ̀ kọjá. Ẹ gbọ́ mi sà mo ní prayer point márùn mo ní so that ìwọ tó bá fẹ́ join wa lórí àdúrà yìí so àdúrà yìí máa lọ lórí WhatsApp lórí group WhatsApp wa tó bá wojú tẹlifíṣàn ó máa rí WhatsApp number wa ń bẹ̀. God bless you. Ẹ máa share, ẹ máa like ẹ. Tó bá wọjú tẹlifíṣàn wa, ó máa rí WhatsApp number ń bẹ̀. Mo gbà á ládùúà ẹnikẹ́ni tó ti dúró láti pa ọ́ lẹ́kún lópin ọdún yìí. Ẹnikẹ́ni tó ti dúró láti fi ọ́ ṣẹlẹ́yà lópin ọdún yìí. Bí o ti ń ṣe àmà ńlá kan, fáyà kan, irú ẹni bẹ́ẹ̀ lórúkọ Jésù, ó fà ikú bà á. Èmi kọ́ ló pa o, òun náà ló para rẹ̀.
èmi kọ́ ló pa o, ọ̀tá mi ló para rẹ̀. Ibi tó ti ń tojọ́ kiri lẹ̀mí mímọ́ pa sí. Èmi kọ́ ló pa o, ọ̀tá mi ló para rẹ̀. Èmi kọ́ ló pa o, ọ̀tá mi ló para rẹ̀. Ibi tó ti ń tojọ́ kiri lẹ̀mí mímọ́ pa sí. Nuito wa Mauyan Giselle, God bless you. Àwọn òṣìṣẹ́ orí òkè nìyẹn. Ó gba aládùá. Ó fa ìyà lára yẹn. Iná gbé jáde lórúkọ Jésù. Àkọlé àdúrà yìí ní agbára sà. Bóyá o fẹ́ láti join wa nínú àdúrà yìí, o lè darapọ̀ mọ́ lórí group WhatsApp. Tó bá wo tẹlifíṣàn máa rí nọ́mbà WhatsApp mẹ́. So ilé àdúrà tí iná àdúrà ò kì í kú. So tó bá ti wojú tẹlifíṣàn wà rí wọn bẹ̀. Ẹ gbọ́ mi sà, a fẹ́ lọ nínú àdúrà. Bí Olúwa ti ń bẹ tí agbára ò yí padà. Ní àṣálẹ́ yìí, ogun tí ọ̀tá ti parí. Mo ní ogun tí ọ̀tá ti parí. Ogun tí ọ̀tá ti parí. Ogun tí ọ̀tá múra láti yọ̀ǹda fún ẹ nínú oṣù kejìlá. Ogun tí ọ̀tá ti múra láti yọ̀ǹda ẹ fún ẹ nínú oṣù kejìlá. Lóru ẹ̀ náà, ogun náà wọlẹ̀. Mo ní lóru ẹ̀ náà, lórúkọ Jésù, ogun náà wọlẹ̀. Mo ní lóru ẹ̀ ní, lórúkọ Jésù, ogun náà wọlẹ̀. Ìmọ̀ kí ìmọ̀ kò máa gbọ́dọ̀ jọ. Ètekéte kò lè dúró. Ẹnikẹ́ni tó bá dẹrù ọ̀rẹ́ ni yóò forí ara rẹ̀ gbé. Torí Olúwa làwa bá dúró. Àkọ́kọ́ gbọ́ mi, àdúrà àkọ́kọ́ lélẹ́yìí. Ó yẹ kó o lè gbàdúrà ṣe lòdì sí wọn. Ó yẹ kó o lè gbàdúrà ibi sí àwọn tó fẹ́ fogun jà lópin ọdún yìí. Àwọn kan ti múra, wọ́n ti yọ̀ǹda ara wọn fún Sátánì láti lò wọ́n láti pa ìdílé ẹlẹ́kún. Àwọn kan ti yọ̀ǹda ayé wọn láti jẹ́ kí Sátánì kó gbomijé lójú rẹ̀. Pariwo orúkọ Jésù níbi tó ti wà. Wọ́n máa pariwo, Ọlọ́run ìṣẹ̀dá mi o, mo kọ̀ láti sọ ẹkún. Mo kọ̀ ìtìjú lópin ọdún yìí. Wọ́n máa fagilé, mo kọ̀ ìtìjú lórí iṣẹ́ mi. Mo kọ̀ ìtìjú lórí ìgbéyàwó mi. Mo kọ̀ ìtìjú lórí ìrìn àjò mi lópin ọdún yìí. Mo kọ̀ ìtìjú. Olúwa, mo kọ̀ ìtìjú. Sọ di àdúrà. Gbàdúrà dáadáa. Máa bá Ọlọ́run sọ̀rọ̀. Máa bá Ọlọ́run sọ̀rọ̀. Máa bá Ọlọ́run sọ̀rọ̀. Máa bá Ọlọ́run sọ̀rọ̀. Mo kọ̀ ìtìjú. Mo kọ̀ ìtìjú lópin ọdún yìí. Mo kọ̀ ìtìjú. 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 Mo fẹ́ kó o máa pariwo. Olúwa, mo kọ̀ ìtìjú lópin ọdún yìí. Mo kọ̀ ìtìjú lórí iṣẹ́ mi. Mo kọ̀ ìtìjú lórí okòwò mi. Mo kọ̀ ìtìjú. Jésù Olúwa wa. Ó yẹ kó o lè gbàdúrà yẹn jù bẹ́ẹ̀ lọ. Má fi àdúrà yẹn ṣeré. Gbọ́ mi sà, ohun tó o bá fẹ́ kó o kọ́ ní àṣálẹ́ yìí, because àkókò ní eléyìí fún ẹ láti jẹ́ kó o kọ ohunkóhun tí o fẹ́ nú ayé rẹ. Fẹ́ kó o rí pé o kọ́. Ẹ gbọ́wọ́ méjì sókè. Ẹ pariwo orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Ọlọ́run ìṣẹ̀dá mi o, ìtìjú lópin ọdún yìí lórí mi. Olúwa, mo fagilé ìtìjú lórí mi. Lópin ọdún yìí mo fagilé ìtìjú lórí àwọn ọmọ mi lópin ọdún yìí. Ó yá, mo fagilé. Ó ní mo fagilé láti òní lọ. Mo fagilé. Mo fagilé lórúkọ Jésù. Mo fagilé àkọsílẹ̀ ìyà láyé mi. Mo fagilé ìṣẹ̀dá mi kò ṣírú mọ́ o. Mo fagilé. Máa pariwo, mo kọ̀ ìtìjú lópin ọdún yìí. Mo kọ̀ ìtìjú lópin ọdún yìí. Mo kọ̀ ìtìjú. Ó yá, mo kọ̀ ìtìjú lópin ọdún yìí. Olúwa, mo kọ̀ ìtìjú. Jésù Olúwa wa. Wàá pa àdúrà ìkejì. Wàá kígbe orúkọ Jésù nígbà mẹ́ta. Ẹ̀mí mímọ́, gba ìjọba lọ́wọ́ ọba àjèjì tó ń yọ ayé mi lẹ́nu. Pariwo dáadáa. Mo fẹ́ kó o fàlàyà fún àdúrà yẹn sà. Àdúrà tó lágbára ni sà. Ẹ pariwo orúkọ Jésù nígbà mẹ́ta. Ẹ̀mí mímọ́, ó yẹ láṣálẹ́ yẹn. Olúwa, láṣálẹ́ yìí. Olúwa, gba ìjọba lọ́wọ́ ọba àjèjì. Lọ́wọ́ ọba àjèjì tó ń darí ayé mi. Lọ́wọ́ ọba àjèjì. Lọ́wọ́ ọba àjèjì tó ń yọ ayé mi lẹ́nu. Ẹ̀mí mímọ́, gba ìjọba lọ́wọ́ wọn. Ẹ̀mí mímọ́, gba ìjọba lọ́wọ́ wọn. Lọ́wọ́ ọba àjèjì tó ń yọ ayé mi lẹ́nu. Lọ́wọ́ ọba àjèjì tó ń ní ayé mi lẹ́nu.
ẹ̀mí mímọ́ ó yá gbàjọba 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 lọ́wọ́ ọba àjèjì tó ń yọ ilé mi lẹ́nu lọ́wọ́ ọba àjèjì tó ń yọ ilé mi lẹ́nu tó ń yọ iṣẹ́ mi lẹ́nu ẹ̀mí mímọ́ ó yá gba ìjọba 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 Jésù Olúwa wa. Ẹ gbọ́ mi sà, à ń sọ nípa ìtìjú, à ń sọ nípa ìtìjú. Bí Sátánì bá wọ ẹlòmíì ní aṣọ ẹ gbọ́ mi sà, tó bá wọ ẹlòmíì ní aṣọ ìtìjú, kò síbi tó máa dé láyé, ẹ̀sìn ló máa ṣe. Tí Sátánì bá gbé aṣọ ẹ̀sìn wọ ẹlòmíì sà, kò síbikíbi tó bá láyé yìí, ẹ̀sìn ló máa ṣe. Nítorí pé ó ti wọṣọ ẹ̀sìn sí lára, ó ti wọṣọ ẹ̀sìn sí lára. God bless you, God bless you. Olúwa máa dáwọ́lé yín, ẹ máa like, ẹ máa share. Mo gba aládùá gbogbo ọwọ́ àjèjì lára yín, ó fa àjèjì lára yín lénìí lórúkọ Jésù, iná sun dànù. Àdúrà kẹta la fẹ́ gbà sà, wẹ́ kó pariwo aṣọ ìtìjú tí ọ̀tá ti wọ̀ fún mi lópin ọdún yìí, ẹ̀mí mọ́ fi iná gbà á. Aṣọ ìtìjú ẹlòmíì níbi táwọn míì ń dé tí wọ́n ń gbẹ yìí, ibi táwọn míì ń dé tí wọ́n ń gbẹ yìí, tí wọ́n ń yẹ wọn sí, tí wọ́n ń gẹ̀wọ̀, tí wọ́n ń pọ́n wọn, tẹ́lòmíì bá débẹ̀ ìtìjú máa bá bọ̀. Ìtìjú ọjọ́ kan mo lọ sí báńkì, hallelujah, mo lọ sí báńkì nínú ìgbé nígbà tí ẹni tó wà níwájú mi kí mọ́lẹ́dẹ̀ gbà kó gbà mí, so bẹ́ẹ̀ ni ẹ ti jókòó lórí iṣẹ́ àti gbogbo wa ń jókòó, wọ́n ṣe bẹ́ẹ̀ ni ẹ ṣe bẹ̀rẹ̀ sí tọ̀ sára nìyẹn. Wọ́n pe irú àbùkù lẹ́yìn bó wa tó wà ní báńkì tẹ̀ dájú wo, so ó wá ń fìdíra sórí iṣẹ́ àyẹn, ẹ wo tìjú, ó wá ń fìdíra sórí iṣẹ́ àyẹn, ó ń fìdíra sórí iṣẹ́, so bó ṣe dìde manda wa ní the next, mo ní kíni the next, màá lọ jókòó lórí ìtọ̀ ẹnìkan, alẹ́ gbogbo burúkú ni sà. Ó gba aládùá ogun ológun tó ń gbàjà, ogun ológun tó ń jà ọ́, ogun ológun tó ń rù kiri, ogun ológun tó ń bá ọ ṣiṣẹ́ papọ̀ lénìí, ọwọ́ Ọlọ́run pín yín níyà, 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 ọwọ́ Ọlọ́run pín yín níyà. Ẹ̀yin pariwo sà, ẹ kígbe orúkọ Jésù tó ní agbára. Aṣọ ẹ̀sìn lára mi, Olúwa fi iná bọ́. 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 Aṣọ ìtìjú, aṣọ àbùkù tí ọ̀tá ti wọ̀ sí mi lọ́rùn lópin ọdún yìí, aṣọ ẹ̀sìn, aṣọ ìtìjú, aṣọ àbùkù, Olúwa fi iná bọ́. Olúwa fi iná bọ́. Olúwa fi iná bọ́. Olúwa fi iná bọ́. Aṣọ ẹ̀sìn, aṣọ àbùkù, aṣọ ìtìjú lára mi, iná bọ́, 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 iná bọ́. Aṣọ ẹ̀sìn ó yá bọ́, Olúwa bọ́. Aṣọ ẹ̀sìn, aṣọ ìyà, Olúwa fi iná bọ́ lára mi, iná bọ́, iná bọ́, iná bọ́, iná bọ́. Aṣọ ẹ̀sìn ó yá iná bọ́, iná bọ́. Aṣọ ẹ̀sìn, aṣọ ìyà, iná bọ́ lára mi, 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 iná bọ́ lára mi. Jésù Olúwa wa. Bí mo ṣe gbọ́ àdúrà yìí gbà á dáadáa, ẹ pariwo sà, àdúrà má fi ṣeré o, ẹ kígbe orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Ọlọ́run àwọn bàbá wa, gbogbo ìṣẹ̀dá ènìyàn tó ń retí ọjọ́ ẹ̀sìn mi, gbogbo ìṣẹ̀dá ènìyàn tó ń wo ọjọ́ ẹ̀sìn mi níwájú, Olúwa fọ́ lójú, Olúwa fọ́ ojú ẹ̀, Olúwa fọ́ ojú ẹ̀, Olúwa fọ́, Olúwa fọ́, Olúwa fọ́, Olúwa fọ́, Olúwa fọ́. Gbogbo ẹ̀dá ènìyàn tó ń retí ọjọ́ ẹ̀sìn mi, gbogbo ẹ̀dá ènìyàn tó ń retí ọjọ́ yẹ̀yẹ́ mi, gbogbo ẹ̀dá ènìyàn tó ń retí ọjọ́ ẹ̀kọ́ mi lópin ọdún rẹ̀, Olúwa gbójú lọ́wọ́ rẹ̀, Olúwa sọ ọ́ di afọ́jú, Olúwa fọ́ lójú, Olúwa fọ́ lójú, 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 Olúwa fọ́ ojú ẹ̀. Àní gbogbo ìṣẹ̀dá ènìyàn, gbogbo alákíkanjú òkùnkùn, gbogbo ìṣẹ̀dá ènìyàn tó ń retí ọjọ́ ẹ̀sìn mi, tó ń retí ọjọ́ ẹ̀kọ́ mi, tó ń retí ọjọ́ ìtìjú mi, tó ń retí ọjọ́ àbùkù mi, Olúwa gbójú lójú rẹ̀, Olúwa gbójú lójú rẹ̀, Olúwa gbójú lójú rẹ̀. Ó yàtọ̀ màálùdà kábàsúdàríàdà lèkẹ́wọ́ káríàbà, ó yáyà gbogbo ìṣẹ̀dá ènìyàn rìkábàrúdàríà, ó yá Olúwa gbójú lójú ẹ̀, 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 gbójú lójú ẹ̀. Jésù Olúwa wa. Ẹ̀yin mi pariwo sà, God bless you. Ẹ̀yin mi
ẹ máa like, ẹ máa share, ògo ayé yín máa bú jáde lópin ọdún yìí. Ẹ pariwo sà, ẹ kígbe, ẹ pariwo orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Ẹ̀yin abiyamọ ìdí ọ̀run o, ẹ já mi gbà, ẹ já mi gbà lọ́wọ́ ogun ìtìjú. Ẹ pariwo sà, ẹ kígbe orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Ẹ̀yin abiyamọ ìdí ọ̀run o, ó yá ẹ já mi gbà lọ́wọ́ ìtìjú. Ẹ já mi gbà, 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 ẹ já mi gbà. Ẹ̀yin abiyamọ ìdí ọ̀run o, ẹ já mi gbà lọ́wọ́ ogun ìtìjú òpin ọdún yìí, lọ́wọ́ ogun ẹ̀sín òpin ọdún yìí, lọ́wọ́ ogun ẹ̀sín òpin ọdún yìí. Ẹ̀yin abiyamọ ní òde ọ̀run o, ó yá ẹ já mi gbà, ó yá ẹ já mi gbà, ó yá ẹ já mi gbà. Ẹ̀yin abiyamọ, ó yá ẹ já mi gbà. Ẹ̀yin abiyamọ ní òde ọ̀run, ó yá ẹ já mi gbà, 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 ẹ já mi gbà. Jésù Olúwa wa, tún àdúrà yẹn gbà, tún àdúrà yẹn gbà. O láti tún àdúrà yẹn gbà jọ nítorí pé táwọn abiyamọ bá dìde, tá bá sọ nípa abiyamọ òde ọ̀run, a sọ nípa bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Àwọn abiyamọ mẹ́ta tó ní ayé àti ọ̀run nìyẹn. Àwọn abiyamọ mẹ́ta tó ní agbára nìyẹn sà. Táwọn yẹn bá dìde lórí ọ̀rọ̀ ayé rẹ, gbọ́, kò sí ohunkóhun tí ọ̀tá bá ṣe lòdì sí ẹ kí yóò pa ọ́ lára, kí yóò pa ọ́ lára. Ẹ pariwo sà, ẹ náwó méjèèjì sókè. Ẹ̀yin abiyamọ òde ọ̀run o, ó yá ẹ gbà mí lọ́wọ́ ogun ìtìjú òpin ọdún. Mi ò gbọdọ̀ rí ìtìjú lópin ọdún yìí. Ẹ̀yin abiyamọ òde ọ̀run o, ẹ wá nǹkan kan ṣe sọ̀rọ̀ mẹ́. Ẹ̀yin abiyamọ òde ọ̀run o, ẹ wá nǹkan kan ṣe sí ọ̀rọ̀ mẹ́. Mi ò gbọdọ̀ gba ìtìjú lópin ọdún yìí. Ẹ má jẹ́ kí n rí ìtìjú lórí ọmọ, lórí ọkọ, lórí ilé, lórí iṣẹ́, lórí ọjà, lórí okòwò, lórí ṣọ́ọ̀bù mẹ́. Ẹ má jẹ́ kí n rí ìtìjú. Ẹ̀yin abiyamọ òde ọ̀run o, ẹ dìde, ẹ gbà mẹ́. Ó yá àdúrà orúkọ Jésù, orúkọ Jésù. Ẹ̀yin abiyamọ òde ọ̀run o, ó yá ẹ gbà mí lọ́wọ́ ogun ìtìjú ayé. Ẹ gbà mí ní lọ́wọ́ ìtìjú òpin ọdún yẹn. Mi ò gbọdọ̀ rí ìtìjú lórí ọmọ, lórí ọkọ, lórí aya. Gbàdúrà Jésù Olúwa wa. Nígbà pé àwọn mi wà, wọn ò ní owó láṣọ fún wọn, wọn ò ní rí owó láṣọ fún àwọn ọmọdé bíi pé wọn máa rówó ra bàtà. Ẹ gbọ́, ó máa mú ìtìjú bá òbí mi tó pé kò ní lè jáde sí ìta, ó máa hara ẹ̀ mọ́lé ni nítorí pé kò rí owó láṣọ fáwọn ọmọ débi pé òun gẹ́gẹ́ máa ra tiẹ̀. Àwọn míì tiẹ̀ wà tó pé wọn ò lè rí owó lọ́wọ́ ṣe ń jẹ owó jẹ ọdún yẹn. Ìdí ni pé Sàtáánì ó ti dúró tì wọ́n láti jẹ́ kí wọ́n rí ìtìjú. Ẹ̀yin yẹn pariwo, má jẹ́ kí Sàtáánì ó jẹ lérí mi lópin ọdún yìí. Gbàdúrà dáadáa sá, má jẹ́ kí ìjọba òkùnkùn, má jẹ́ kí wọ́n jẹ lórí mi. Olúwa, ìjọba Sàtáánì lórí mi lópin ọdún yìí, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́. Ìjọba òkùnkùn lórí mi lópin ọdún yìí, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́. Ìjọba Sàtáánì, ìjọba Sàtáánì lórí mi lópin ọdún yìí, Olúwa bàjẹ́, ó yá bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́. Ìjọba Sàtáánì lórí mi lópin ọdún yìí, Olúwa sọ di òfo. Ìjọba Sàtáánì lórí ìgbéyàwó mi lópin ọdún yìí, ìjọba Sàtáánì lórí ilé mi lópin ọdún yìí, ìjọba Sàtáánì lórí iṣẹ́ mi lópin ọdún yìí, Olúwa bàjẹ́. Ìjọba òkùnkùn lórí mi lópin ọdún yìí, alágbára bàjẹ́. Ó yá túká, ó yá túká, ó yá túká, ó yá túká. Ìjọba Sàtáánì lórí mi lópin ọdún yìí, arúgbó ọjọ́ bàjẹ́, ó yá bàjẹ́, ó yá bàjẹ́. Jésù Olúwa wa. Ẹ̀yẹ gbàdúrà sà ní ọgbẹ́ Sàtáánì á fẹ́ kí ìjọba rẹ kó ṣẹ́. Kí ni ìjọba Sàtáánì? Ìjọba ẹni pé kó má lọ́wọ́ ra aṣọ ọdún, káwọn ọmọ rẹ má rí oúnjẹ jẹ nínú ọdún, gbọ́, káwọn àlejò wá kí ẹgẹ nínú ọdún, kó má lè rí pure water fún wọn. Rìpọ́rídà káríàbà súndàríà, sọ pé orí mi kọ ìtìjú. Sọ pé orí mi kọ ìtìjú lópin ọdún yìí, orí mi kọ ìtìjú. Ẹgbọ́n mẹ́sà, ẹlòmíì á wà nínú yàrá, àlejò á máa kí níta, kò ní lè dáhùn nítorí pé kò ní nǹkan tó lè fi gbà àlejò. Ẹgbọ́n mi sà, ìtìjú ọ̀rọ̀ tó bẹ́ẹ̀, ìtìjú tó ní agbára ni sà. Ọ̀rẹ́ tó ti rí tipẹ́tipẹ́, ọ̀rẹ́ tẹ́ ti rẹ̀ láti ọdún tó ti kọjá, ó ṣìṣì wá ló wá kí ẹ kú owó ọdún. Ẹlòmíì ò ní lè jáde kí, ẹlòmíì gan á sọ báwọn ọmọ pé mi ò sí lé nítorí pé kò ní nǹkan tó máa fi gbàlejò. Níbi tí gbèsè ń lé kiri, níbi tí owó ilé ń lé kiri, níbi tí owó ìjọba ń lé kiri, níbi tí owó tó lọ gbà tó di gbèsè sí lọ́rùn tó ń wá ọ̀nà àti san, níbẹ̀ ló máa sọ pé mo gbà á ládùúà. Gbogbo ọ̀nà tí Sàtáánì ti dúró lópin ọdún yìí láti fi ọ́ ṣẹ̀ṣẹ̀, gbogbo ọ̀nà tí Sàtáánì ti dúró lópin ọdún yìí láti jẹ́ kó rí ìtìjú, èmi pa á láṣẹ bí àmì rẹ bá lè pé mẹ́ta fáyà kan, Olúwa dí ọ̀nà náà pa.
ó tún lè ṣí àmì, ó lè ṣí àmì. Gbọ́, wọ́n mà ní plan lórí ayé rẹ̀, wọ́n ní plan lórí ayé rẹ̀ sà. Màmá tó ń gbọ́ mi, yes sir, yes sir, mo sì yes sir, ayé mo bá wí sà, ayé mo bá wí wà. Bàbá ẹ gbàdúrà sà, ẹ gbàdúrà, ẹ gbà Ọlọ́run gbọ́ sà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà, because lóòótọ́ nǹkan dára ṣùgbọ́n ohun kékeré kan báyìí ǹjẹ́ mọ̀ pé ó máa dá wàhálà sílẹ̀ nínú ọkàn yín sà. Ẹ gbàdúrà sà, yes, ẹ gbàdúrà, you need to pray sà, ẹ gbàdúrà, ẹ fi ogun yẹn bú sà, ẹ gbé ọwọ́ yín méjì, ẹ gbé sókè, ẹ pariwo, Olúwa, ìtìjú, ó fa ìtìjú tí ò ta fẹ́ rán sí mi lópin ọdún yìí, Olúwa fi iná bá pàdé. Ó fa ìtìjú tí ò ta fẹ́ rán sí mi lópin ọdún yìí, Olúwa fi iná bá pàdé. Ó fa ẹ̀sín, ó fa yẹ̀yẹ́, ó fa ẹ̀sán tí ò ta fẹ́ rán sí mi. Ẹlòmíì níbi táwọn yẹn ń ṣayọ̀ ọdún, òun máa wà nínú ṣèyọ́mù. Ẹlòmíì níbi táwọn yẹn ń ṣayọ̀ ọdún, ó máa wà lórí bẹ́ẹ̀dì hospital, torí pé kò gbádùn. Ẹ ò jẹ́ gbàdúrà, ẹ gbé wọn lẹ́yìn lórí sà. Olúwa, ó fa ìtìjú, ó fa àbùkù, ó fa ẹ̀sín tí ò ta fẹ́ ta fún mi lópin ọdún yẹn. Olúwa, mo kọ̀, fi iná dá padà, fi iná dá padà. Bá Ọlọ́run sọ̀rọ̀, yes, bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa dá padà, Olúwa dá padà, Olúwa dá padà, Olúwa dá padà, Olúwa dá padà. Ó fa ìtìjú, ó fa àbùkù, ó fa ẹ̀sín tí ò ta ti gbé dìde láti ta sí mi lópin ọdún yẹn. Olúwa fi iná bá pàdé, Olúwa fi iná dá padà, Olúwa fi iná dá padà, Olúwa fi iná dá padà. Jésù náà Olúwa wa. Ní ẹni gbàgbé tẹ́tẹ́ ẹgbọ́ àìlègbàdúrà ẹlòmíì, Sátánì ó ti di ẹrù ìtìjú, ó ti dì í sílẹ̀ tó dẹ̀ máa rí àwọn èèyàn gbélé lórí torí pé wọn ò lè gbàdúrà, wọn ò tún lè ṣàmì. Ó burú gan sà, ó burú gan mà. A máa ń gbàdúrà dé ọjọ́ ibi ni. Ẹ má jẹ́ kí ọjọ́ ibi kó dé ká tó máa gbàdúrà. A ní láti máa gbàdúrà kalẹ̀ dé ọjọ́ ibi. Gbogbo aládùá, gbogbo iṣẹ́kíṣẹ́ tí ò ta ń ṣe lọ́wọ́lọ́wọ́ láti fi ọ́ ṣẹ̀sín lópin ọdún yìí, iṣẹ́ náà tí ò ta iná sun dànù. Ṣàmì dára, mo ní gbogbo ìgbésẹ̀ òdì tí àwọn ọ̀tá ń gbé lórí ayé rẹ̀ láti fi ọ́ ṣẹlẹ́yà, mo pa á ní àṣà rìpáàkù dáríà bàṣúndàríà àrùkàkàkù bàrúdàrídà kúmbàríà lẹ́ni lórúkọ Jésù, iná sun dànù. Àmì méje, sàmì yes, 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 yes. Sọ̀rọ̀. Jésù Olúwa wa, wà á gbé ọwọ́ rẹ bọ́sà, gbé ọwọ́ rẹ gbé lórí rẹ báyìí. Wò ó sọ́wọ́ mi, yes. Gbélébi, wà á pariwo orúkọ Jésù, wà á pariwo orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, ní àṣálẹ́ yìí, mo já ìdí ogun bọ́ lára mi. Jábọ́ dáadáa, ó yẹ kó jábọ́ o. Yes, ẹ jábọ́ sà, ẹ pariwo ìdí ogun lára mi. Mo jábọ́ lórúkọ Jésù. Ìdí ogun, mo jábọ́ ìdí ogun lórí mi. Mo jábọ́ ìdí ogun lára mi. Mo jábọ́ lórúkọ Jésù. Ìdí jábọ́, ìdí ogun jábọ́, ìdí ogun jábọ́, ìdí ogun jábọ́. Mo jábọ́ ìdí ogun lórí mi. Mo jábọ́ lórúkọ Jésù. Máa já. Ìdí ogun jádànù, ìdí ogun jádànù, ìdí ogun jádànù, ìdí ogun jádànù, ìdí ogun oya jádànù, ìdí ogun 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 jádànù. Jésù Olúwa wa. Àdúrà yẹn má fi ṣeré. Ní ọ̀gbẹ́ ibi tó wáyé, wàá fírí pé nǹkan kan tẹ̀ lára rẹ̀ sà. Yes, bẹ́ẹ̀ ni nǹkan tẹ̀ lára rẹ̀. Àyàfi tó bá concentrate, yes, tó bá concentrate, wàá rí pé nǹkan kan tẹ̀ lára rẹ̀ sà. Ẹ gbé wọn lé iwájú yín sà. Ẹ pariwo, wàá kígbe ní orúkọ Jésù ni mo fi já ogun ayé mi bọ́. Orúkọ Jésù mo fi já ogun ayé mi bọ́. Ìwọ ìdí ogun ayé mi jábọ́ lórúkọ Jésù. Jábọ́ ìwọ ìdí ogun ayé mi jábọ́ lórúkọ Jésù. Jábọ́ májá. Ìdí ogun jábọ́, ìdí ogun jábọ́. Ó yá já. Jésù Olúwa wa. Sọ pé já kúrò lára mi o, já kúrò lára mi o, já kúrò lára mi o, já kúrò lára mi.
já kúrò lára mi o, já kúrò lára mi o, já kúrò lára mi o, já kúrò lára mi, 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 já kúrò lára mi. Jésù Olúwa wa, ẹ gbé ọwọ́ yín méjèèjì sókè, ẹ kígbe Olúwa lóru èní, mo fi orúkọ Jésù mo fi já okùn ogun ayé mi dànù. Orúkọ Jésù mo fi já okùn ogun ayé mi dànù. Orúkọ Jésù tó fi náà máa ṣe orúkọ Jésù mo fi já okùn ayé mi dànù. Okùn ogun ayé mo já dànù. Okùn ogun ayé mo já dànù. Okùn ogun ayé já dànù, já dànù, já dànù, já dànù, já dànù. Gbàdúrà Bàdàlàsà, okùn ogun ayé mi, orúkọ Jésù mo fi já ọ dànù. Ìwọ okùn ogun ayé mi, àdúrà ń pọ̀ ní sà, mo fẹ́ kó o fi ọ̀pọ̀ àdúrà yẹn sà. Jésù Olúwa wa, jẹ́ kí n fọlá sí i nìkan. Àwọn àdúrà kan wà sà, tó o bá lọ fi ń ṣeré, wà á kó bàrà rẹ sà. Àwọn àdúrà kan wà sà, tó o bá lọ kó bàrà rẹ, wà á rí pé òun di ara rẹ ní sà. Irú àwọn àdúrà báyìí, yọ̀ǹda rẹ fún àdúrà sà. Yọ̀ǹda rẹ fún àdúrà, wà á rí pé okùn yẹn máa já. Wà á rí pé okùn ogun yẹn máa já. Mo gbà á ládùúà, okùn ogun ẹbí yín tó dẹ̀ àṣìṣe bàbá rẹ, àṣìṣe ìyá rẹ, ìgbésẹ̀ òdì tí bàbá rẹ gbé tó ń yọ ẹ̀mí rẹ lánàá, ìgbésẹ̀ òdì tí ìyá rẹ gbé tó ń kó bá àti ṣiṣẹ́ rẹ, lórúkọ Jésù ọwọ́ Ọlọ́run bàjẹ́. Ṣàmì dáadáa, ṣàmì dáadáa, ṣàmì dáadáa, ṣàmì dáadáa. Mo ní gbogbo ìgbésẹ̀ ibi tí àwọn òbí rẹ méjèèjì rẹ̀ lórí ayé rẹ, tí wàhálà fi dé, tí ìpọ́njú fi dìde, tí ogun fi ń jayé rẹ, mo pa á láṣẹ lóru ẹ̀jẹ̀ Jésù parẹ́ lórí rẹ, ẹ̀jẹ̀ Jésù parẹ́ lórí rẹ, ẹ̀jẹ̀ Jésù parẹ́ lórí rẹ. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ, ó yá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ Jésù ní Kálífárì, ó yá tú mi sílẹ̀. Ó yá ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ, ó yá tú mi sílẹ̀ o. Ẹ̀jẹ̀ Jésù ní Kálífárì, ó yá tú mi sílẹ̀. Ó yá tú mi sílẹ̀. Ó yá tú mi sílẹ̀. Jésù Olúwa wa, nawọ́ rẹ méjèèjì sókè. Wá kígbe, mo fi aṣọ ògo dípò aṣọ ìtìjú lópin ọdún yìí. Aṣọ ògo mo fi dípò aṣọ ìtìjú lópin ọdún yìí. Aṣọ ògo mo fi dípò aṣọ ìtìjú. Mo fẹ́ kó gbàdúrà yẹn lásà, kígbe sà. Àgbọ̀ wọ́n ti rán aṣọ ìtìjú sílẹ̀ fún ẹ sà. Wọ́n ti rán aṣọ ìtìjú yẹn. Gbọ́ tó o bá kọ̀ tó bá gbàdúrà December yìí, o máa rí, kódà o máa pè mí náà wọ́n sàbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o máa pè tó bá ti kọ̀ láti gbàdúrà. Ẹ̀yin tẹ́ ìṣẹ́ta láti gbàdúrà, ẹ pariwo orúkọ Jésù sà. Aṣọ ògo mo fi dípò aṣọ ìtìjú. Aṣọ ògo Olúwa lọ́rùn mo fi dípò aṣọ ìtìjú. Aṣọ ògo mo fi dípò aṣọ ìtìjú. Aṣọ ògo mo fi dípò aṣọ ìtìjú. Gbogbo aṣọ ìtìjú tí ọ̀tá ti rán sílẹ̀ fún mi lópin ọdún yìí, gbogbo aṣọ ìtìjú tí ọ̀tá ti gbé kalẹ̀ fún mi lópin ọdún yìí, mo fi aṣọ ògo pààrọ̀ rẹ̀. Aṣọ ògo mo fi dípò rẹ̀. Ó yẹ sọ di àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi ò, lópin ọdún yìí mo fi aṣọ ògo mo fi dípò aṣọ ìtìjú. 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 Arúgbà súndà káríàbà rèkóbá kúndà síndà ríàbà kúdàríà pàrọ̀dà. Mo fi aṣọ ògo mo fi dípò aṣọ ìtìjú. Aṣọ ògo mo fi dípò aṣọ ìtìjú. Jésù Olúwa wa, gbọ́ mi sà. Mo fẹ́ kó wá mi kọ́ nìyí. Ọwọ́ tó yí ayé mi padà, iṣẹ́ tí ọwọ́ di ṣe ó tó gẹ́. Ẹ jáwọ́, ẹ túwọ́ lọ́rọ̀ ayé mi o. Ọwọ́ Ọlọ́run pààrọ̀ ọwọ́ kọ́wọ́. Ọwọ́ agbára yí ọwọ́ padà. Iṣẹ́ tí ọwọ́ di ṣe ó tó gẹ́. Ẹ jáwọ́, ẹ túwọ́ lọ́rọ̀ ayé mi o. Ọwọ́ agbára pààrọ̀ ọwọ́ kọ́wọ́. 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 Ọwọ́ agbára yí ọwọ́ padà. Iṣẹ́ tí ọwọ́ di ṣe ó tó gẹ́. Ẹ jáwọ́, ẹ túwọ́ lọ́rọ̀ ayé mi o. Ọwọ́ agbára pààrọ̀ ọwọ́ kọ́wọ́. Ọwọ́ agbára pààrọ̀ ọwọ́ kọ́wọ́. Ọwọ́ agbára pààrọ̀ ọwọ́ kọ́wọ́. Jésù Olúwa wa, ẹ pariwo sà.
ìwọ aṣọ tó gbé ìwọ ọwọ́ tó ń gbé aṣọ ìtìjú bọ̀ fún ayé mi lópin ọdún yìí, ìwọ ọwọ́ òkùnkùn tá a fún aṣọ àbùkù ránṣẹ́ máa, ìwọ ọwọ́ òkùnkùn tá a fún aṣọ ìgàn ránṣẹ́ máa, ìwọ ọwọ́ òkùnkùn tá a fún aṣọ ìnira ránṣẹ́ mi lópin ọdún yìí, ó yá gba idà, ó yá gba idà, ó yá gba idà, ó yá gba idà, ó yá gba idà. Ọwọ́ òkùnkùn tá a fi aṣọ ìgàn ránṣẹ́ máa, ọwọ́ òkùnkùn tá a fún aṣọ ìtìjú ránṣẹ́ mi, ọwọ́ òkùnkùn tá a fún aṣọ àbùkù ránṣẹ́ máa, ọwọ́ òkùnkùn tá a fi aṣọ ẹ̀sìn ránṣẹ́ máa lópin ọdún yìí, ó yá gba idà, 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 ó yá gba idà. Ọwọ́ òkùnkùn sọ̀rọ̀ dára, ọwọ́ òkùnkùn bá súndàrí àkàpàrọ̀dà, ọwọ́ òkùnkùn sọ̀rọ̀. Yes, Adébísí Adétúnjí Nuruddin, God bless you sir. Ọwọ́ yín máa gba ire, mo ní ọwọ́ yín máa gba ire lópin ọdún yìí. Ẹ pariwo sà, ìwọ ọwọ́ òkùnkùn ṣọlá sà, ìwọ ọwọ́ òkùnkùn tá a fi aṣọ àbùkù ránṣẹ́ máa gbọ́ sà, ọwọ́ yẹn dẹ̀ gba aṣọ yẹn báyìí, ó ní mo máa fi díjẹ́ fún, mo máa gbé lọ fún, ṣèbí lágbájá ọmọ lágbájá, mo èmi mo mọ lé ẹ̀, kódà mo ibi tó ń sùn, mo mọ bó ṣe ń jẹ bó ṣe ń mu, mo gbà á ládùúgbà. Ọwọ́ òkùnkùn tá a fi aṣọ àbùkù ránṣẹ́, ọwọ́ ọ̀tá tó gbé aṣọ ẹ̀sìn tó ń bọ̀ lọ́dọ̀ rẹ, ọwọ́ ọ̀tá, ọwọ́ òkùnkùn, ọwọ́ àjẹ́, ọwọ́ sàtánì tó gbé aṣọ ẹ̀sìn, tó gbé aṣọ ìtìjú tó ń bọ̀ lọ́dọ̀ rẹ lópin ọdún yìí, lórúkọ Jésù, áńgẹ́lì ikú bá pàdé lọ́nà. Riparuda sunda kariaba, ako karaba laba luba sakariaba sundaria. Mo ní ọwọ́ òkùnkùn sẹ́, tá a fi aṣọ ikú ránṣẹ́, ọwọ́ òkùnkùn tá a fi aṣọ àìsàn ránṣẹ́, ọwọ́ òkùnkùn tó ní mo mọ ilé ẹ gbé aṣọ ikú yẹn fún mi kí n gbé lọ fún, ọwọ́ òkùnkùn tó ń pariwo tó ní mo mọ ilé ẹ̀ṣẹ̀ ẹ gbé aṣọ ẹ̀sìn yẹn wá kí n gbé lọ fún, ọwọ́ òkùnkùn tó ń pariwo pé mo mọ ilé ẹ gbé aṣọ wèrè yẹn wá kí n gbé lọ fún, lóru ẹ̀nà ọwọ́ náà ake iná gé dànù, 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 ake iná gé dànù. Jésù Olúwa wa, lópin ọdún yìí gbọ́, ó máa ṣàṣeyọrí lórúkọ Jésù. Àṣeyọrí rẹ máa borí ìtìjú ayé rẹ. Sàmì àbíyànjú àṣà, mo ní lópin ọdún yìí àṣeyọrí rẹ ó máa borí ìtìjú ayé rẹ. Lópin ọdún yìí àṣeyọrí rẹ ó máa borí ìtìjú ayé rẹ. Mo ní lópin ọdún yìí sẹ, àṣeyọrí rẹ ó máa borí ẹ̀gàn ayé rẹ. Lópin ọdún yìí àṣeyọrí rẹ ó máa borí ẹ̀gàn ayé rẹ. Bàbá sọ́jọ́ náà dọ́jọ́ ayẹyẹ, Jésù sọ́jọ́ náà dọ́jọ́ ayẹyẹ, ọjọ́ tó tẹ́tí yàn láti fi mí ṣe yẹ̀yẹ́ o. Bàbá sọ́jọ́ náà dọ́jọ́ ayẹyẹ, Jésù sọ́jọ́ náà dọ́jọ́ ayẹyẹ, ọjọ́ tó tẹ́tí yàn láti fi mí ṣe yẹ̀yẹ́ o. Bàbá sọ́jọ́ náà dọ́jọ́ ayẹyẹ. Evangelist Fabrice Tapeti, gbogbo aládùá, ẹnikẹ́ni tó ń fi ògo yín gba yìí nínú ẹgbẹ́ òkùnkùn, yes, evangelist mo ń gbàdúrà fún sà, ẹ ṣe àmì àdúrà yìí. Ẹnikẹ́ni tó ń fi ògo yín gba promotion nínú ẹgbẹ́ àwọn ẹ̀jẹ́, ẹnikẹ́ni tó ń fi ògo yín ṣe gbajúmọ̀ nínú ẹgbẹ́ òkùnkùn, lẹ́ni lórúkọ Bàbá Ọmọ Ẹ̀mí Mímọ́, ọfà ikú bà á. Mo ní ọfà ikú wọlé sí i lára. Bàbá sọ́jọ́ náà dọ́jọ́ ayẹyẹ, Jésù sọ́jọ́ náà dọ́jọ́ ayẹyẹ, ọjọ́ tó tàti rò láti fi mí ṣe yẹ̀yẹ́ o. Bàbá sọ́jọ́ náà dọ́jọ́ ayẹyẹ. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo kí yín ní orúkọ Ọlọ́run àwọn ọmọ ogun, mo kí yín ní orúkọ ẹni tó láyé àti ọ̀run, ní orúkọ ńlá Jésù ni mo fi kí yín. Bàbá mi àti Ọlọ́run ọmọ yóò gbé yín ìrìn àjò ìṣẹ́gun. Mo ní ìrìn àjò ìṣẹ́gun, ọrìn ìṣẹ́gun, mo ní ìrìn àjò ìṣẹ́gun, ọrìn ìṣẹ́gun lórúkọ Jésù. Arúgbó ọjọ́ máa mọ orin rìn lópin ọdún yìí. Sọ pé ẹ dìbò fún Jésù, ẹ gbé Jésù wọlé, ẹ dìbò fún Jésù
torí òun ló lè gbani. Ẹ dìbò fún Jésù, ẹ gbé Jésù wọlé. Ẹ dìbò fún Jésù, torí òun ló lè gbani. Ó gbani lọ́wọ́ ikú, ó gbani lọ́wọ́ àjẹ́. Ará mi, ẹ jẹ́ ká dìbò. Ẹ dìbò fún Jésù, ẹ gbé Jésù wọlé. Ẹ dìbò fún Jésù, torí òun ló lè gbani. Ó gbani lọ́wọ́ ikú, ó gbani lọ́wọ́ àjẹ́. Ó gbani lọ́wọ́ ikú. Ará mi, ẹ jẹ́ ká dìbò. Ẹ dìbò fún Jésù, ẹ gbé Jésù wọlé. Ẹ dìbò fún Jésù, torí òun ló lè gbani. Ọlọ́run àwọn bàbá wa, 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 Ọlọ́run àwọn bàbá wa. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo wá láti mú ìkéde pàtàkì tọ̀yìn wá ní àkókò yìí. Ẹ gbọ́ mi sà, ẹ gbọ́ mi mà. Tó bá ti di ní ọjọ́ kìíní oṣù kejìlá, ẹ sà, a máa ní ìpàdé ìṣọ́ru ní live báyìí. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tó ń gbọ́ mi nílé, a máa ní ìpàdé àdúrà. Ìpàdé àdúrà yẹn, ẹ jẹ́ kí gbogbo wa lọ ra omi. Ẹ jẹ́ ká lọ ra omi bottle water. Yes, mo fẹ́ etí tó gbọ́ kó sọ fún etí ò gbọ́, because mo gba aládùá. Ilé ò ní gbóná mọ́ lórúkọ Jésù. Oṣù kejìlá lórúkọ Jésù, mo ní ilé ò ní gbóná mọ́ yẹn. Nínú oṣù kejìlá lórúkọ Jésù, ilé ò ní gbóná mọ́ yẹn. Nínú oṣù kejìlá lórúkọ Jésù, ilé ò ní gbóná mọ́ yẹn. Ẹ jẹ́ kí gbogbo wa lọ ra omi sà, bottle water. So ìrẹ́ yẹn ẹ gbọ́ láti ọjọ́ kí tó bá ti everyday ẹ gbọ́ ní gbogbo ọjọ́ àkọ́kọ́ lóṣooṣù a máa ní ìṣọ́ru ẹ gbọ́ ní orí YouTube, lórí Facebook, lórí TikTok. Ìṣọ́ru yẹn máa ní agbára ṣá tí gbogbo máa lo bottle water. Fẹ́ kó o múra ní ìparí oṣù yìí ní ọjọ́ àkọ́kọ́ nínú oṣù kejìlá, kó o dẹ̀ rí pé o ra bottle water. Tó o bá ti ra bottle water, mo fẹ́ kó o múra kó o dẹ̀ di ìgbàgbọ́ rẹ lọ́wọ́. Ìyanu máa ṣẹlẹ̀. Bákan náà, pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run, ìsọjí wa ní oṣooṣù tó máa wáyé ní orí òkè Ìṣelógo ní ìlú Ìpòbẹ́ ní agbègbè Kọfí. Tó bá wojú àwòrán, tó bá wojú tẹlifíṣàn, o máa rí pósítà yẹn bẹ́ẹ̀. Tó bá ti wojú tẹlifíṣàn, o máa rí pósítà yẹn. Wàá rí àwọn àkòrí yẹn. Mo pe àkọlé àdúrà yẹn ní Olúwa sọ ìrètí òtá di asán lórí mi lópin ọdún yìí. Olúwa sọ ìrètí òtá di asán lórí ayé mi lópin ọdún yìí. Òun ni àkọlé àdúrà yẹn. Ó dẹ̀ máa bẹ̀rẹ̀ ní Monday àkọ́kọ́ nínú oṣù kejìlá ní orí òkè lórí pápá gangan. Gbọ́ mi sà, ẹ̀yin tẹ́ wà ní òkèrè, orí ọ̀fẹ́ wà láti máa wà ní live. Ẹ̀yin tẹ́ wà ní agbọ́mi, ẹ̀yin tẹ́ wà ní òkèrè, bóyá lórí YouTube, bóyá lórí Facebook, bóyá lórí TikTok, bóyá lórí Instagram, bóyá lórí Twitter, orí ọ̀fẹ́ wà fún yín láti máa wà ní live. Mo gbà á ládùúà lórúkọ Jésù, ayé yín ò ní ṣẹ̀ṣẹ̀. Mo ní lórúkọ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ohun tí ò tá ń retí lórí ayé yín. Tẹ́ bá wojú àwọn tó bá wo tẹlifíṣàn, ẹ ó rí pósítà yẹn bẹ́ẹ̀ tí mo pe àkọlé náà ní Olúwa sọ ìrètí òtá di asán lórí ayé mi. Gbọ́ mi sà, ìsọjí yẹn máa ní agbára. Ìsọjí yẹn, àwọn àkòrí àdúrà ni a máa fi gbàdúrà. Ìyẹn dẹ̀ máa ṣẹlẹ̀. Ìdè kan máa já láyé yín. Ohun tí ò tá ń retí, Olúwa sọ ìrètí òtá di asán lórí ayé mi lópin ọdún yìí ní àkòrí náà. Ó máa bẹ̀rẹ̀ ní dédé aago 5:30 ní orí òkè Ìṣelógo ní ìlú Ìpòbẹ́. Bákan náà, ẹ̀yin tẹ́ wà káàkiri àgbáyé, ẹ ní orí ọ̀fẹ́ láti máa wà ní live lórúkọ Jésù. Bẹ́ẹ̀ tí àánú máa darapọ̀ mọ́ ìrìn àjò yìí lópin ọdún yìí. Bákan náà, ní gbogbo ọjọ́ Wednesday tí ń ṣe ọjọ́ àánú, a máa ní òru àánú lórí WhatsApp, lórí group prayer wa. A máa ní òru àánú lórí WhatsApp group. So ìwé tó fẹ́ darapọ̀ mọ́ wa, tó bá wojú tẹlifíṣàn, o máa rí nọ́mbà WhatsApp mẹ́ẹ̀. Ó fẹ́ kó o try kó join wa. Ó ṣe pàtàkì. Òru àánú. Bákan náà, ní ọjọ́ Friday, a máa ní ìṣọ́ru ìpèníjà.
ìṣọ́òru ìpèníjà ní gbogbo ọjọ́ Friday ní WhatsApp group náà tó bá dúró ojú tẹlifíṣàn ó máa rí nọ́mbà WhatsApp ń bẹ̀ fún ẹ̀yin tẹ́ fẹ́ láti darapọ̀ mọ́ wa. God bless you. mo wá gbàdúrà fún yín láṣálẹ́ yìí. gbọ́ ẹni gbogbo ìṣẹ̀dá ènìyàn tó na ìka burúkú sí ẹ lópin ọdún yìí lórúkọ Jésù ìka náà máa parẹ́ mọ́ ọ lọ́wọ́. mo ní gbogbo ẹni tí tiẹ̀ ti bàjẹ́, ẹni tó wáyé asán tó wá jẹ́ ògo rẹ ló sọ di tiẹ̀, irú ẹ̀dá bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa fún un ní májèlé jẹ. mo ní gbogbo ẹni tó ti rà tó ti tàtàn láyé yìí tógo ti bàjẹ́ mọ́ lọ́wọ́ tó wá ń fi ògo rẹ gbà yìí lóru èní lórúkọ Jésù Olúwa fún un ní májèlé jẹ. Amani ó padà gba ikú Mọ́díkáì kú, ẹni tó rán ọ lọ síbi tí kò wọ̀n ẹ́, ẹni tí kò jẹ́ kó o wọṣọ tó bá gbà mú, ẹni tí kò jẹ́ kó o lẹ́nu rẹ̀ láwùjọ àwọn ènìyàn, irú ẹ̀dá bẹ́ẹ̀ lénìí lórúkọ Jésù mo ní Olúwa yọ̀ǹda májèlé fún ẹ ó bọ́ lọ́wọ́ ayé. ọ̀rọ̀ yìí ti dayọ̀, ẹ̀yin ẹ̀mí ẹ máa share ẹ máa like ẹ. God bless you. bàbá Agbara àdúrà ló fi àpò gbàdúrà fún iléeṣẹ́ yìí. ẹ jẹ́ máa follow ẹ, ẹ jẹ́ máa kéde ẹ, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ nípa iléeṣẹ́ yìí, ó ṣe pàtàkì. God bless you. Olúwa ó ṣé o, Olúwa ó ṣé o, alágbára ó ṣé o, gbanigbani tá à ń sábà, Ọlọ́run gbogbo àgbáyé, mo yìn ọ́ lógo fún orí ọ̀fẹ́ àti àánú ẹ̀yin ni tí ń jẹ́ ẹ̀yin.